Tafa Oloyede Who ní pé àwọn ọmọ parí kó sáwó bàbá ò ṣe àwọ ọlọ́run ọbẹ̀ ló dúró tì títí tó fi lọ bẹ̀rẹ̀ ti bílíìfù pẹ̀lú àwọn tó bá fi ń ṣe òṣèré aláwo ni wá ìdí tí a fi ń sí ní pé àti apá àtàwà àti ìṣọ̀lá tó gbẹ̀ ìyá rẹ̀ ló mú lọ sọ́dọ̀ ọlọ́run ẹ̀rù wọn ìyọ̀kọ̀ kan lẹ̀rẹ̀ wọn akẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀ o ọlọ́run ní báwa lórúkọ jẹ́ o ojú òní ti wá o gbogbo ara lẹ́yìn rere o a sì báyìí tó bá ti ní pé abẹ̀rẹ̀ sí rọra wa á ti padà máa gbé lọ ẹni tó bẹ́ẹ̀ wò á kọjá báyìí ẹ wò ẹ kọjá wọ́n ti wọlé sọ́kò kò sí dandan kọjá lára rẹ̀ náà so níwọ̀n bá ṣẹ́jú méjì sí mẹ́ta á fún àǹfààní àwọn ará agbolé kan rẹ̀ pé wọ́n máa wọ́n àwọn olórúkọ jẹ́ ọlọ́run nípa olórúkọ jẹ́ o. ẹ̀jẹ̀ já súnmẹ́yìn bàbá ẹ máa bọ̀ báyìí ẹ lọ báyìí ẹ má ti kọjá mẹ́rin báyìí kó máa kọjá lọ ẹ má dùn rárá ẹ má dùn rárá láti máa kú ẹ má pọ̀ mẹ́rin ẹ̀yin ọmọ gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ tì yìí orí ìkan méjì ni wa náà bàbá wa ti kọjá lọ kò sẹ́ni tí ó ṣe tó lè sùn kódà kó ta lóko ṣùgbọ́n ẹjẹ́ ká ṣe jẹ́jẹ́ kó má bàa sùn bàbá wa lórí ọ̀la ọlọ́run ti ní kó fún mi lọ́wọ́ ọlọ́run ní ìṣẹ́jú ẹjọ́ ìfọ́lọ́ ẹ̀ gbókè ní báyìí lọ ó yá bisimilá ẹ̀ ṣí. First one,
Àfọwọ́ tó wọ ikú ló mọ ìfowó. Amófi tó tóbi ikú ló mú kíkú jóbi. Agbáṣọ tó táṣọ ikú ló mú gbáṣọ. Amẹ́jẹjẹjẹ. Ọjọ́ àtàkùn lọ. Wọ́n máa ń fún wa sẹ́bí ìbòjì. Àwa náà bẹ̀rẹ̀ dùbúlẹ̀ náà káwọn lè dúró. Wọ́n wá máa gbólé kálukú àárẹ̀ wa. Ayé lọ, ayé mọ̀ ń lọ. Ǹjẹ́ Jésù olùdáǹdè ayé o? Jọ̀wọ́ máa kọ́ wa láti máa rántí o. Kí la jẹ́, kí la ní, kí la tó, ta ni wá, kí la mẹ́ta. Ayọ̀ o. Iná máa rán wa létí. Ayé kì í ṣe lé wa. Ọ̀run náà nílé o. Ká máa rántí òkúta ọ̀nà kọjá. Kí gbogbo ẹlẹ́ṣẹ̀ máa ń bòrò rẹ ká lè máa súnmọ́ ọ̀nà. Ayé yá lọ, ayé yá lọ, ayé yá lọ. Abara Yorùbá, àwa ló kù àwòrá. Ẹni tó kú jọ̀wọ́ fọmọ rere sílẹ̀ sáyé ló yẹ ká kíkú oríire. Torí pé wọn ò kú àkúrú bí ìṣòro. Wọ́n dùfẹ́ kó sì bá sí. Ìyá olùgbàlà rẹ̀. Afẹ́ ọ̀ṣùgbọ́n kẹsì fẹ́ ojú. Súnlé. A ó pàdé létí odò. Tẹ̀sẹ̀ akẹ́lì ti tẹ̀. Jọ̀mọ̀ gàrà bí kírísítálì. Lẹ́bàá ọ̀dọ̀ olùgbàlà. Odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́ lábàá odò. Tí ń ṣọ̀tẹ̀ báyìí tẹ̀ tán. Ojú mi ràn ọmọdé, ojú mi rà kàlágbà o. Ojú mi ràn ọmọdé, ojú mi rà kàlágbà o. Màmá rí àròdò alẹ̀, ojú mi ròde o. Ojú mi ràn ọmọdé, ojú mi rà kàlágbà o. Ojú mi ràn ọmọdé, ojú mi rà kàlágbà o. Màmá rí àròdò alẹ̀, ojú mi ròde o. Abiyamọ fi lọ èèmọ̀ padà mọ́ o.
Elédùmarè ó dẹ̀dẹ̀ fún bàbá rẹ̀. Ìjọba sùn lọ, ìjọba sùn lọ, ìjọba sùn lọ, ìjọba sùn lọ. Ọmọ àtàtà kó bèbè, ìjọba sùn lọ, ìjọba sùn lọ. Tafa Oloyede tí wá láti wá dágbére kẹ́yìn fún tá bá rí pé ẹni tí à ń wò yìí kò ń ṣe ẹni tí àwọn èèyàn mọ̀ tá bá ń sọ nípa eré tí a ṣe ní èdè Yorùbá ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn èèyàn kan lè mọ̀ yín dáadáa. Tán mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá méjì kò tí ẹ̀ ń gbádùn yàrá nígbà kòtò náà rè tàbí kí ló dé oúnjẹ sàlámù lẹ́kọ̀ọ́ àbá mi ìyàmọ̀ pé ìnàdàbá nígbà kòtò mọ́ wàrà àtàwọn ọmọ rẹ̀ rúgbìn ní ọmọ agbọ́mọ́rù rẹ̀ ní ọmọ agbọ́mọ́rù rẹ̀ tí òun tí mo dúró sí. Ǹjẹ́ ẹ lè rántí eré àkọ́kọ́ tẹ̀yìn àti bàbá Tafa Oloyede kọ́kọ́ ṣe? Eré tí mi àti bàbá Tafa kọ́kọ́ ṣe irú wa yẹn nínú àti wọ́n ṣe àjọṣe ohun ẹ̀rí pẹ̀lú tí wọ́n kọ́ bá mi ṣe ní gẹ́gẹ́ ni mo ní fún ìyẹn pa láìmí lẹ́yìn ìgbà tí mo ṣe ohun ẹ̀rí a ṣe ìdààmú ajé kó lọ́mọdé ayé dààmú wa lẹ́yìn ìgbà yẹn mo ṣe ìyàwó Ọlọ́run lẹ́yìn ìgbà tí mo ṣe ìyàwó Ọlọ́run tán lẹ́yìn ìgbà yẹn mo ṣe kòǹgẹ́ orí lẹ́yìn ìgbà yẹn mo rẹ̀ ṣe talókàn so kò ṣiṣẹ́ tí màá ṣe tí wàrà tàbí òní sí mẹ́ torí ọjọ́ olólùfẹ́ mi tí mo nífẹ̀ẹ́ sí gidi gan. Báwo ni ó ṣe rí lára yín gbà tẹ́ gbọ́ pé bàbá dolóògbé? Eku Barajon
my brother ikú bọ̀dá John bá mi lẹ́nu jẹ́ gidi gan. Ọdún wo ni mo ti sunkún gbẹ̀yìn? Ṣé kí n má parọ́ fún yín? Mo sun ẹkún nígbà tí mo gbọ́ pé bọ̀dá ikú. Lénìí ta tún wà ní ọdẹ ta tún fẹ́ sin wọ́n yìí náà. Mo tún ti sunkún dẹ̀. Ìgbà táwọn ṣọ́ọ̀ṣì náà ti same thing because tí mò ń rí pọ̀. Mo kàn wo àwọn ọmọ wọn wẹ́rẹ́wẹ́, mo wo pé oh God, kí ló dé tí kò fún bàbá ẹ̀ láyè láti tọ́jú àwọn ọmọ yìí? Ó tó di pé ikú mọ́ lọ. But ọ̀rọ̀ náà bẹ̀ dẹ́ni. Ọlọ́run bá ní gbogbo wa. Kọ́lọ́ má ti jẹ́ kí tiwa náà yá báyìí. So ó ṣe jẹ́ nìyẹn. Ǹjẹ́ tí nǹkan kan bá wà tẹ́ yí ẹ pé ò pé nǹkan yìí mi lè gbàgbé olóògbé Tafa Oloyede, kí ni nǹkan wọn máa jẹ́? Tí o lè jẹ́ kí n gbàgbé wọn. Èmi lè gbàgbé wọn láíláí, kò sọ́gbọ́n tẹ́ fi lè gbàgbé wọn. Bọ̀dá ìdá bọ̀dá tó bọ́mọdé ṣe tó bá gbàlagbà ṣe ni. Bọ̀dá tó bọ́mọdé ṣe tó bá gbàlagbà ṣe ni. Èmi yóò máa rántí wọn láíláí ni torí wọ́n ní ìrántí nípìn olódodo.